A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. Akramakumullah. Ẹ̀sìn mi yóò ọ̀rọ̀ ọ̀ràn èèyàn lẹ́gbọ́dọ̀ sí rárá kò sínú gbogbo rìsálà Akramakumullah. látòkè délẹ̀ Gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti wá. gbogbo ànábì Ọlọ́run tó ti wá tó fi dórí ànábì Muhammad Sallallahu alayhi wa sallam. wọ́n tó bá jẹ́ àáfà Naam. olóòmọ alukurani òmọ hadith Akramakumullah. kó sọ bí tí kurani ti sọ pé ká jà kó sọ bí tádìsì ti sọ pé ẹ jà kó sọ bí tí kurani ti sọ pé ẹ dàlúrú Akramakumullah. kó sọ bí tádìsì ti sọ pé ẹ dàlúrú kò sí. Tó jẹ́ pé méjèèjì òun ni mùsùlùmí gbára lé. òun ni mùsùlùmí gbára lé. Mo sọ láìmọye ìgbà mo ń sọ pé inú àwọn tí wọ́n gba ẹ̀kọ́ ànábì Sallallahu alayhi wa sallam. àdẹ̀wà lórí ẹ̀ títí dèní futuhat tí Islam ṣe Akramakumullah. tó bá jìnnà sí wa tí wọ́n kún lọ́dà fún wa tí wọ́n náà nẹ́bí ń gbé Kùránì sọ́wọ́ ọ̀tún sọ́wọ́ sí ìdá sọ́wọ́ ọ̀tún yóò wá sọ pé ẹni tí ò bá ti gbà òun ó bẹ lórí ni àwa náà wá gba kinní yẹn wọ́n blackmail Islam wọ́n blackmail ànábì La ilaha illallah. àwa náà wá gbà pé lóòótọ́ ní ó ń ṣe bẹ́ẹ̀ ó ń ṣe kinní kan ìwọ tó mọ̀ nínú Islam tó ń pèrè láàfà wọ́n sọ pé alágbájá yìí àfà ni o kódà ó mọ Kùránì kódà ó mọ àdìsí sọ bí tánàbì ti sọ pé tọrọ yẹn rí bẹ́ẹ̀ la fil hadith la fil Qur'an al-Karim wala fil hadith kò sí kan bẹ́ẹ̀. Pé ànábì ń jẹ́ àwọn èèyàn ní tipa ń pé tèmi ní kẹ́ṣà ṣe. rárá torí pé ó rí inú al-Qur'ani nígbà tó wà Mẹ́kà ó bá àwọn kèfèrí lò wọ́n jìjọ ń gbé ni. Allahu Akbar. Qur'ani sì ni al-masdarul awwal lábá fẹ́ ṣòfin nínú Islam. Qur'ani sọ wípé qul huwa Allahu ahad qul ya ayyuhal kafirun. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir rahmanir rahim. Qul ya ayyuhal kafirun. Qul ya ayyuhal kafirun gbogbo kèfèrí ló pè yẹn. La a'budu ma ta'budun. Èmi ò ní bá yín sin tẹ́ǹsìn o. Wala antum a'biduna ma a'budu. Ẹ̀yin náà ò fẹ́ bá mi sin tí mò ń sìn. Wala ana a'bidun ma abadtum. Tẹ́ǹsìn yẹn mi ò ní sìn. Wala antum a'biduna ma a'budu. Tẹ́mi náà ń sìn ẹ̀ ní sìn. Lakum dinukum waliyadin. Ẹ fọwọ́ mẹ́sìn yín kémi náà fọwọ́ mú tèmi. Akramakumullah. Àyà Kùránì nìyẹn pọ́yánpọ́yán. Ọ̀rọ̀ yìí sàn wọ́n jọ jòkó wọ́n jọ dáálọ́gì. Bí ọ̀n tiẹ̀ dialogue àyà súra yẹn ń sọ̀kalẹ̀ gbogbo wọn ni wọ́n ń gbọ́. Allahu Akbar. Èèyàn jẹ́ ní ìgbà táwọn ará Nàìjíríà tí wọ́n rán yàn wá sọ́dọ̀ ànábì Sallallahu alayhi wa sallam. kiri yóò wà nù wọn Christian ó wà nù wọn inú mọ́ṣáláṣí ànábì ni wọ́n ti jókòó wọ́n dialogue. Akramakumullah. Àsìkò tí wọ́n á fẹ́ ṣèjọ́sìn wọn tó ànábì wa ni kan dúró sẹ́gbẹ́ kan bẹ̀rẹ̀ kí wọ́n ṣe inú mọ́ṣáláṣí ànábì ni o. Sallallahu alayhi wa sallam. Tá ànábì sì mọ̀ pé ẹ̀sìn kan náà kọ́ làwọn jọ ń sìn. Bẹ́ẹ̀ni ó di méjì. Akramakumullah. Àyà Kùránì wa tún wá sọ pé kul ya ahlal kitab ta'alaw ila kalimatin sawa'in baynana wa baynakum. Allah na'budu illa Allah wa la nushrika bihi shay'an wa la yattakhidha ba'duna ba'dan arbaban min dunillah. فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون. يا أهل الكتاب يهودي àti Nasara ni. أكرمكم الله. تعالوا ẹ máa bọ̀ bí. إلى كلمة سواء بيننا وبينكم. ọ̀rọ̀ tá a bá lọ́dọ̀ yín tá a bá lọ́dọ̀ tèmi náà كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله. ẹ má ya erékèrè pẹ̀lú ẹ má ya erékèrè ẹ má sin ẹlòmíì tó yàtọ̀ sọ́lọ́run. ولا نشرك به شيئا. ẹ má ṣẹbọ pẹ̀lú ẹ̀.
ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله. ẹni máa mọ nǹkan nù yín àbí nù ẹnikẹ́ni kẹ́ mú lọ́lọ́run kéékèèké yàtọ̀ sọ́lọ́ bá a ṣe pè yín wípé bọ́rọ̀ ti rí rè tẹ bá jẹ́ ìpadà tẹ́ni ẹ̀ gbà ìṣèhádú anna muslimun. a fi yín jẹ́rìí wípé kẹ́ máa jẹ́rìí wípé àwa o àjùwọ́jú sẹ́lẹ̀ Allahu Akbar. kí ló jù yẹn lọ nínú Al-Qur'an. So eléyìí ó fi hàn wá kí ni mo kí fún Islam. So láyé tí èyí tẹ́ tó ṣojú ànábì ni táwọn bá ń parọ́ ìpè kínní níjọ́ tí àwọn crusaders tí wọ́n jẹ́ Christian wọ́n pè hurubu sọlíbíyà òun ni wọ́n pè ní crusade war. Crusade war yẹn tíra ẹ̀ ẹ̀wọ́ ìkọ̀ọ̀kan tó bí ó ju tàríkù dáwà lọ mujallad sí ni wọ́n á ní ìdí ẹ̀ mẹ́rin ó wà ní lọ́dọ̀ mi kìí ṣe pé mo fi dírẹ́sì lé o hamalati yìí tí wọ́n kó wọ́n pọ̀ wọ́n ọba Barbarossa ó gbé ogun wá àwọn ọba méje ní Europe àwọn ni wọ́n ṣe ogun wá. Ọ̀rọ̀ àgbélébù kọ́ ọ̀rọ̀ Jésù kọ́ ló kàn wọ́n ló dùn wọn o òun kọ́ ni wọ́n fẹ́ jà òun kàn rọ Ardul Muqaddasa òun ni wọ́n fẹ́ gbà. Inú wọn Richard the Lionheart ó wà nù wọn Richard Colbul Assad ọba Britain ni níjọ náà òun náà lédè ogun wa. Nígbà tán dé wọ́n ń dáwọn alálàájì lọ́nà wọ́n ń ṣe gbogbo ẹ̀. So ogun yẹn wọ́n jà á fún àìmọye ọdún ló fi ń jẹ́ hamalat mọ́kànlá. So hamalat mọ́kànlá yìí ó fi wá di pé ó dórí Salahuddin al-Ayyubi òun ni ó lídìí àwọn mùsùlùmí tó fèsì wọn. Ó fèsì wọn manjanik ẹmọ nǹkan tó ń pè ní manjanik pẹ̀lú iná ni wọ́n jù sí wọ́n gbìyì sínú ọkọ̀ ojú omi wọn báyìí ogun ni tí ó tó gun òkèrè. So ìgbà tí wọ́n dé kíní Salahuddin Ayyubi òun ló wá mú ló lédè ogun ìjọ náà ká lè mọ̀ pé kíní yẹn ti ìtàlímù tí Islam fi kalẹ̀ àwọn tí wọ́n bá ànábì àtàwọn tí wọ́n bá ànábì títí dórí Salahuddin Ayyubi yẹn dẹ́yìn ọ̀rọ̀ tó sọ yìí lèèyàn máa fi mọ̀. Ó ní torí nínú mọ́sáàrì ń bẹ̀ tó fẹ́ lọ nínú àwọn ọmọ ogun ẹ̀ àwọn tó jẹ́ Kírísítẹ́nì wà láwọn kíbútà wà tó dẹ̀jọ́ mọ̀ lù. Wọ́n á sọ̀rọ̀ kan fún wọn yín pé ẹ mọ̀ yín pé ad-dinu lillah ẹ̀sìn Ọlọ́run ló ní wal watan lil jami' ṣe rí ìlú tá a wáyé tá a fẹ́ dìfẹ́ǹdì àti gbogbo ogun tá à ń lọ yìí àjìjọ nínú. So ìyẹn mo rò pé bóyá mo ti fèsì fún ẹ. Bẹ́ẹ̀ ni sà ẹ ti sọ stand Islam tó jẹ́ sí pé Al-Qur'an àti anabi wa Muhammad ẹ̀dẹ̀ tí mọ́rọ̀ anabi wa àwọn afá ni wọ́n wá implement ẹ̀ níbi tí dúró sísà ad-din wal watan níbi ẹ̀sìn àwọn afá ni wọ́n fẹ́ play role tí ó pọ̀ níbẹ̀ sà níbi al-watan ìjọba ọba gbogbo àwọn olórí ìletò kọ̀ọ̀kan báwo ni wọ́n ṣe wá fẹ́ jọ fi ọwọ́ sowọ́pọ̀ tí ìlú ó fi farabalẹ̀ sà. Ìlú ó farabalẹ̀ pẹ̀lú káàfà lọ́wọ́ bẹ̀ ìlú ó farabalẹ̀ pẹ̀lú kémi àti wọ ta ń pe ìjọba ìjọba ni kí gbogbo wa dá sí. Ṣé ìjọba ló fẹ́ dáàbò bò ni tá a bá dáàbò bò báwo ni ìjọba ṣe fẹ́ dáàbò bò nǹkan tágbára individual ò ká níjọba ń ṣe. n ti agbára individual ò ká. Bẹ́ẹ̀ni ní ìṣòro fẹ́ fẹ́yàwó ṣé ìjọba ni ó fẹ́ báyàn fẹ́yàwó. Rárá sà. Ó fẹ́ jẹun ṣé ìjọba ni ó máa bẹ oúnjẹ. Rárá.
ó fẹ́ ṣiṣẹ́ ìṣèjọba ni ó máa bẹ wáṣẹ́. Rárá sà. ìtagbá tó bá ti pọ̀ ju agbára individual lọ níjọba ń dá sí èyí tó ń jẹ́ ìjọ ọba nìyẹn. anakumullah anakumullah pé gbogbo ibi tí wọ́n bá ti wà ẹnìkan ni ó wà lókè òun ni ó máa wá control kálukú. jọ̀wọ́ ṣe àkíyèsí láti subscribe fi like sílẹ̀ àti tẹ àròsọ bell fún àwọn ìmọ̀ràn tọlọ́fìn. Assalamu alaikum wa rahmatullahi.